Ní báyìí a wà ní ilé bàbá wa aṣíwájú ti ìlú Òṣogbo ní ilẹ̀ Benin Republic. A múra láti lọ síbi ìgbéyàwó ọmọ bàbá wa akala eléyìí tó wáyé ní ìlú Òṣogbo. Join together, let no man put us under. But God have join together, let no man put us under. Music and talent are number one. And love is a beautiful thing. Ìgbéyàwó ó gba gudugudu méje. A ṣe gudugudu méje. Ẹni bá máa ṣe ìgbéyàwó a ṣe gudugudu méje. Torí ìgbéyàwó ó gba gudugudu méje. Tún ní bàbá ọkọ bàbá rẹ̀ ní ṣe. Láti kú lọ́wọ́ àbí àti sọ́wọ́ Nàìjíríà àlàáfíà láti kú lọ́wọ́ àbí Olúwa tó lè bẹ̀rẹ̀ ló fún ẹ̀ láyà. Kíyàwó máa wọlé bàbá wọn. Adájọ́ wa Sàràkìdí ni. Muhammadu Juba. Olúwa tó lè bẹ̀rẹ̀ ló fún ẹ̀ láyà. Ọjọ́ òkú ẹ oríṣiríṣi ọ̀bẹ là á dùn. Àwọn ọ̀bẹ àwọn ọmọ ìyàwó fẹ́ ní àwọn àfá. Olúwa tó lè bẹ̀rẹ̀ ló fún ẹ̀ láyà. Olúwa tó